tó bá sọ pé ọlọ́mọ àjà arógun ká ọ lórí ìjọsìn mọ́lẹ̀ bá kì í ṣe tó ní tẹ́tẹ́ because nǹkan kan ò bà nǹkan kan jẹ́ nǹkan kan máa ṣáà bà nǹkan kan jẹ́ lára wọn. nǹkan tó jẹ́ kókó ni pé ká ti répo a gbọ́dọ̀ ṣiṣẹ́ náà. èmi náà ti sọ ìrètí nù ìrètí pípẹ́ mi ó ti ṣọkàn mi láàárẹ̀. gbogbo nǹkan tẹ́ ṣe yìí ẹ ń gbé ọkàn gbogbo àwa tẹ́nàntì ń gbóná ọkàn yẹn gangan ò ní balẹ̀. ọkàn mi ò ní balẹ̀. ṣé bó ṣe wà yẹn ó máa jáde lójoojúmọ́ ó máa wọlé á máa múra á máa ṣe nìyẹn. àwọn eléyìí ọ̀nà kí ilé òrìṣà kàtì àwọn àmọ̀ tí èwùlẹ̀ wà àrùn kàtì pé orí ọkọ̀ wò ló yẹ kí ìyàwó lè rìn láàka yìí ìyàwó ṣé ń wò bí apá àtòbò. tó bá jẹ́ pé ọ̀sán lẹ̀ ń ṣe eré lọ́kọláya tó bá jọ̀sán ẹ fi sálẹ̀ lóru wàá lè gbé dúdú fún inú àlè ìlú. ṣé bí mo sọ fẹ́ pé kó o má máa wọ yàrá àwọn ọkùnrin bíbá ẹ̀ mọ́ kí ló ń ṣe inú yàrá gàjù. olóṣó ló wá rí. tó bá jẹ́ pé a rí ọkùnrin tí ò tí ì mú ọyàn yìí tàbí tí ò tí ì dé bírí tàbí tí ò tí ì fọwọ́ tẹ ìdí ilé dàrú kó dìde kó náwó sí i. Jésù I just find out. fọwọ́ mi ilé sọ fẹ́ já mi lọ́wọ́.